oṣù kejìlá ọdún 2019. Àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ wa ní gbogbo ọjọ́ mẹ́jọ báyìí. Kí náà ni ohun tá a máa ń sọ lórí ètò yìí? A máa ń sọ̀rọ̀ nípa ilé, nípa báwo gan ni èèyàn ṣe lè donílé lórí ní tòótọ́, àti wípé gbogbo àwọn tó jẹ́ wípé lọ́nà kan tàbí lómìíràn wọ́n ti ralẹ̀ àbí wọ́n ti kọ́lé tó jẹ́ pé ilé wọn ò ní dọ́kúmẹ́ǹtì, gbogbo ẹ̀ náà là ń ṣàlàyé. Ní ọ̀sẹ̀ tó kọjá bẹ́ẹ̀ ni a lọ sí ọ̀dọ̀ kọmíṣánná wa fún physical planning, bẹ́ẹ̀ ni láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò tí wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀. Àmọ́ lọ́sẹ̀ yìí bákan náà ẹja ńlá nìwọ wa mọ̀ tó gbé lórí ètò yìí, torí pé tẹ́ ẹ̀ bá gbàgbé ní bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn a sọ̀rọ̀ nípa cooperative society, ṣùgbọ́n lónìí ẹ jẹ́ ká lọ sókè lọ́ọ̀nà. Tá a bá wá lọ tá a bá padà dé, a máa sọ àlejò tá a gbé wá lórí ètò lónìí. Ètò náà láwà Olúṣọlá Àlàbí ń lórúkọ ti tèmi lónìí. Iléeṣẹ́ Golden Breeze Property àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí tí wọ́n ní ká máa gbé àwọn àlejò wá láti bá àwọn ènìyàn sọ̀rọ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àlejò pàtàkì, ààrẹ ẹgbẹ́ ni wọ́n, president Zero Interest Cooperative Society. Àwọn ní àlejò kàǹkà tá a gbé wá sórí ètò lónìí. Inú wa dùn láti rí sà. Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú. Ẹ káàbọ̀ sórí ètò. Àdúpẹ́ fọlọ́run gbà. Bẹ́ẹ̀ ni Bond FM 92.9 ibẹ̀ ni ilẹ̀ wa yìí. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ká lè mọ̀ pé lótìtọ́ àti lódodo ẹ̀yin gan la gbé wá sórí ètò. Orúkọ mi ni Abdulrahman Lekki. Gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ, èmi ni ààrẹ ẹgbẹ́ Zero Interest Multipurpose Cooperative Society Limited in Lagos State. Bẹ́ẹ̀ ni alàgbà Abdulrahman Lekki, àwọn náà ni ẹ ti gbọ́ orúkọ wọn yẹn. Tá a bá ń sọ̀rọ̀ nípa cooperative society tó jẹ́ pé ó ní largest member, bẹ́ẹ̀ ni ní ìpínlẹ̀ Èkó, cooperative society tíjọba fọwọ́ sí tó lóòrìn tó dẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ gbà, àwọn ni a gbé wá sórí ètò lónìí. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká ti bíbà ìbẹ̀rẹ̀. Mo fẹ́ béèrè pé kí ni ipa àti ojúṣe cooperative society gan láwùjọ wa? Ipa tí ojúṣe cooperative society máa bẹ̀rẹ̀ láti ibẹ̀ ká tó sọ̀rọ̀ nípa ipa tí wọ́n máa kó. Ibi tó máa jẹ́ kí ọ̀rọ̀ ojúṣe wọn yé wa, òun ni ìpìlẹ̀ cooperative fúnra rẹ̀. Ìpìlẹ̀ cooperative bẹ̀rẹ̀ níbi tí àwọn òṣìṣẹ́ tọ́wọ́n náà ti pera wọn ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pé ṣé bá ṣe máa bá lọ báyìí rí, torí sálárì téèyàn ń gbà lọlé kò gbéyàn dé bus stop káàtó pé yóò gbéyàn lọlé. Wọ́n wá wò pé àwọn olówó tí wọ́n ní ilé iṣẹ́ táwọn ti ń ṣiṣẹ́ yìí mélòó ni wọ́n, gbogbo ọjà tí wọ́n ń ṣe nílé iṣẹ́ wọn àwọn làwọn ń rà, àwọn làwọn sọ wọ́n dolówó. Jẹ́ káwa náà kóra wa jọ, ká máa dáwó wa jọ ní kéréje. Owó tá a bá dájọ yẹn á lè fi ṣọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ọjà tí wọ́n ń pa àpò rẹsì lórí igbá ní 7,000 gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tá a bá dáwó wa jọ, tá a gbọ̀nà company gangan lọ, a lè rà á ní 6,000 àti save 1,000 nìyẹn. So yẹn ni gbogbo àwọn nǹkan yẹn ni so àwọn àǹfààní tí ó wà tọ́wọ́n àwọn alájẹsẹ́kù cooperative society tí wọ́n fi kóra wọn jọ pé ẹ já kóra jọ láti lè jàǹfààní yẹn fúnra wa. Nǹkan tá a lè dáṣe lẹ́yọ kọ̀ọ̀kan tá a bá kó jọ pọ̀ lóṣooṣù ọwọ́ a lè ṣe. Ẹ ṣé gan pé tá a bá kóra jọ pọ̀, àwọn nǹkan tó jẹ́ pé a lè ṣe níkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni a lè ṣe. Mo sọ náà nípa pé ipa, a sọ̀rọ̀ ojúṣe bẹ́ẹ̀ ni. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé torí ká tó wọ bí tó jìn dáadáa lọ, pé báwo gan lèèyàn tiẹ̀ ṣe lè mọ̀ pé ẹgbẹ́ alájẹsẹ́kù aláfọwọ́sowọ́pọ̀ ilé tó lẹ́sẹ̀ ńlẹ̀ lélẹ̀ tí mo lè darapọ̀ mọ́? Àwọn ibi alákọ̀ọ́kọ́ ń bẹ òun ni registration license pẹ̀lú Lagos State. Because òfin ni wọ́n fi òfin ló dá cooperative lẹ̀, ó lé lọ́ọ̀ tiẹ̀ tó ṣe pé ní lọ́ fi ń pè ní la fi ń jẹ́ limited. So cooperative tó bá dé tí wọn bá ní certificate má darapọ̀ mọ́ wọn, tó ti wà láàbàdé
ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì tí wàá tún wá wò ni wípé àwọn wo kí ni tí wọ́n ní constitution wọn àtàwọn bylaws wọn pàápàá jùlọ kí ni bylaw wọn ń sọ nípa ètò síwájú sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, kí ni history wọn, kì í ṣe wá ṣe history tiwọn nìkan, kí ni history àwọn leadership wọn. Àwọn nǹkan ìléyàn máa wò pé nǹkan tó bá ti ń di pé ẹgbẹ́ tó ṣe pé ní ẹgbọ́ pé wọ́n ń ṣòwò mọ̀kùmọ̀kù àbí ẹ̀rí nǹkan tí wọ́n fowó ṣe wọ́n ti tó bí ọdún 2, 3, 4, kí gangan ni pàápín ẹgbẹ́ ìtẹ́ẹ̀lè rí wọn ló dá kéèyàn sọ wọn kan ènìyàn máa wò pé kí ni. Ṣé kéèyàn tó darapọ̀ téèyàn bá tiẹ̀ lọ bá wọn ṣé èèyàn ó béèrè pé ẹ̀jẹ̀ ń rí ìwé tẹ́ fi forúkọ ṣé èèyàn ó béèrè èèyàn lẹ́tọ̀ọ́ àti béèrè. Àbí torí pé ọ̀rẹ́ mi náà wà ń bẹ. ìyẹn ló máa ń sábà ṣẹlẹ̀ àmọ́ o lẹ́tọ̀ọ́ àti béèrè pé mo fẹ́ rí. mo fẹ́ rí i báyìí kí lóòótọ́ ni ẹ̀jẹ̀ ẹgbẹ́ tó lẹ́sẹ̀ ńlẹ̀ èèyàn lè béèrè. Ọ̀dà bẹ́ẹ̀ ẹ jẹ́ wá sọ̀rọ̀ nípa torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń sọ̀rọ̀ lé lórí náà nípa ọ̀rọ̀ àti donílé lórí tá a sì mọ̀ pé òun ló kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n ni pé gẹ́gẹ́ bí cooperative society ti yín ọ̀nà wo ni ẹ̀yin ń gbà ṣètò yìí fún àwọn èèyàn tó fi ń rọ̀ wọ́n lọ́rùn. Ọ̀nà tí à ń gbà ṣe àti ọ̀nà tí àwọn èèyàn lè gbà ṣe méjèèjì ni màá sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀dà bẹ́ẹ̀. Ọ̀nà tí àwa ń gbà ṣe òun ni pé gẹ́gẹ́ bí cooperative adáwùjọ aralẹ̀ nígbà tá a ralẹ̀ àpò àwọn ọmọ ẹgbẹ́ ilẹ̀ wà báyìí o àti rà o lórúkọ ẹgbẹ́ o ẹ máa rà kẹ máa sanwó díẹ̀díẹ̀ ẹlòmíì san fún oṣù mi fún 18 months ẹlòmíì san fún 2 years so ó fi donílẹ̀ àti wá donílẹ̀ tán nìyẹn wọ́n tún wá ní pé a máa fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ jẹ́ kí cooperative kí ó lọ ṣe block manufacturing company kó kọ sórí ilẹ̀ wọ́n tún nílẹ̀ ń bẹ̀ pọ̀ àti bẹ́ẹ̀ tó bí about 300 acres so wọ́n tún fẹ́ kọ́ létí bẹ́ẹ̀ dẹ̀ pọ̀ so cooperative náà wà lọ ra block making machine wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe block àwọn ẹgbẹ́ a máa ra block yẹn ní wọ́n á rà á wọ́n á máa san díẹ̀díẹ̀ ẹlòmíì ń kọ́lé ara ẹ̀ lọ fún ara ẹ̀ náà wọ́n á pa mí ipò mí kẹ̀ cooperative náà ni ó bá wọn kọ́lé yẹn tóun náà wá ń san díẹ̀díẹ̀ ó tún di pé àwọn ti ra block o àwọn ti mọ block tó pọ̀ rẹpẹtẹ o àwọn fẹ́ ra cement tó máa fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ o ẹ lọ bá bóyá Dangote cement ni o bóyá Lafarge ni o àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣe cement ẹ lọ bá wọn sọ̀rọ̀ ẹ̀yin mélòó ni wọ́n fẹ́ rà mo fẹ́ ra 20 bags mo fẹ́ ra 40 bags mo fẹ́ ra ó ti ń di pé a fẹ́ ra bíi trailer bíi 5 àtún lọ wọnú company náà àtún lọ rà ní lówó tó pọ́kú ọmọ ẹgbẹ́ tún lè jẹ àǹfààní ẹ̀ àwọn nǹkan iná ni à ń ṣe tó bí pé ní àwa ń ṣe fún ọmọ ẹgbẹ́ àti jàǹfààní kọ́nílé lórí èmi tí wọ́n sọ pé a tún lè ṣe òun ni pé ó ṣeé ṣe kí cooperative míì kí wọ́n lọ bá àwọn ilé iṣẹ́ tó yẹ pé àwọn ló ń wà nípa táwọn ní real estate companies pé ẹ̀yin real estate company ẹ̀ka dàpọ̀ pẹ̀lú yín ẹ ralẹ̀ káwa ọmọ ẹgbẹ́ wa kára nínú ilẹ̀ yín ká máa sanwó díẹ̀díẹ̀ ìkànnì yẹn ẹlẹ́ẹ̀kejì ilẹ̀ jẹ́ tó ń rà bí ẹ̀yin tó máa ń kọ́lé nínú real estate company ẹ̀kọ́ àwọn ọmọ ẹgbẹ́ wa àárà àmàsán díẹ̀díẹ̀ bóyá àwọn ẹgbẹ́ aróralẹ̀ wọ́n fẹ́ máa kọ́ fún ara wọn òun gbogbo nǹkan táwa ṣe fún ara wa yìí ó tún ṣeé ṣe kí wọ́n pè ní outsourcing kan outsource ẹ̀ fún a real estate company kó máa handle ẹ̀ kí àwọn ká darapọ̀ pẹ̀lú wọn ká máa sanwó díẹ̀díẹ̀ kókó bẹ̀ ni pé ó ṣeé ṣe kí ẹni tó ń ṣe ẹgbẹ́ alájẹsẹ́kù tó ń sanwó aláṣọwọ́pọ̀ tó ń sanwó ẹ̀ ní díẹ̀díẹ̀ òun náà padà di onílé lórí. ṣé yóò tó bí èlò kéèyàn tiẹ̀ tó lè ní kẹ́ tó lè sọ pé ìwọ náà ti láǹfààní àti jẹrú láti nírú kan báyìí. ṣe rí borí bá ṣe tó olórí náà ni màá ṣe ń fọ kó tó ṣe bí òwe kò sí kí n discriminate wípé ìwà tí yàn bá lówó báyìí mú nǹkan tá a máa ń sọ ni pé tí àwọn olóyìnbó máa ń pè ní your partnership history or something close to what they call credit history wípé kí ni ìtàn tó ti ní pẹ̀lú wa ó kàn ń dé ní àná ó dé ní kó ló fẹ́ gbowó wa àmọ́ ẹ̀ àmọ́ o ti ń dáwó sọ́dọ̀ wa fún kọ́ bí ọdún oṣù 6 sọ́dún kan àti rí pé lóṣooṣù on the 23 ìdọ́gbọ́n sálárì ẹ̀ báyìí
tó wà on 24 owó ẹ̀ máa wọlé àti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ẹ níjọ́ tó yẹ pé wọ́n àwọn pé 23 ló máa ń gbowó 24 sanwó mọ́ǹtì pàtó di following month tó náà di 7 kó tó sanwó àti mọ̀ ọdún èèyàn tó jẹ́ kọ́sà fẹ́ sọ pé ṣó wà disciplined ṣó ní o máa ń níjàánu lórí ọ̀rọ̀ owó tó irú nǹkan bẹ́ẹ̀ la máa ń ṣọ́ nígbà tí nírú yẹn níbi lẹ́yìn bí oṣù 6 ọdún kan a lè bẹ̀rẹ̀ sí ní darapọ̀ pé àfẹ́jọ́ máa ṣe. ẹni tó bá jẹ́ sí ara rẹ̀ ló ń ṣe tó jẹ́ pé owó yẹn kò ń ṣe pé iye kan ló ń wọlé ó kàn sáà ń wọlé bóyá iye báyìí lónìí. a ti sọ fún wa a náà ti mọ̀ ọ́ mọ̀ ok báyìí ló ṣe máa ń rí aṣọ bẹ́ẹ̀ you understand me so in that case àgbà wọlé náà àmọ́ ṣe mo sọ kíní kan síwájú láti mo sọ ìtàn bí cooperative ṣe bẹ̀rẹ̀ ẹ rí pé ní àwọn òṣìṣẹ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ òṣìṣẹ́ dẹ̀ ní ìmọ̀ kó máa gbowó ẹ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀ àbí kó máa gbowó ẹ̀ ní oṣooṣù oníjọ́ tó máa ń gbà ọ̀dẹ̀níjọ́ tàfẹ́ kó máa wọlé but tí àwọn olómìnira tó yẹ pé aládàáni bá wọlé a máa ń gbà wọ́n láàyè a máa ń fi àyè lẹ̀ fún orú ètò tiwọn. kí n tó tún béèrè nǹkan mi lọ́wọ́ yẹn já lọ sókè lọ́nà ká dánu dúró díẹ̀ a sì ń padà bọ̀. Olúwa ní ilẹ̀ níbi tá a ti ń gbàlejò alàgbà Abdulrahman Lekki tí wọ́n jẹ́ ààrẹ ẹgbẹ́ Zero Interest Cooperative Society. ẹ jọ̀ọ́ sà Zero Interest Cooperative Society ṣé zero yẹn orúkọ ni àbí bó ṣe rí gan-an nìyẹn. yà ẹ ṣe olóòtú iṣẹ́ tó kàn jẹ́ orúkọ nìkan bó ṣe rí náà ni àwọn ọmọ ẹgbẹ́ wa wọ́n ń gba at least láàrin tí ọdún yìí sígbà tá a wà yìí tí mo ń sọ̀rọ̀ yìí àti ṣe lóònù síta táfẹ̀ tó tí ń bá mistake àti fẹ́ tó 2 billion naira in loan tí ò dẹ̀ ní interest kankan lórí tó jẹ́ pé oye tó gbà náà ni wàá san. kí ló wá ń jẹ́ bí ṣé bí èrè àbí kí ẹgbẹ́ báwo lẹgbẹ́ gan ṣe wá ń ló ṣe ń tẹ̀síwájú. ẹ ṣe olóòtú ọ̀nà méjì ní ẹgbẹ́ ń bá tẹ̀síwájú because principle tí a fi gbé kalẹ̀ principle tí Kùránì fi lẹ̀ ni lórí ọ̀rọ̀ àyàyàn lówó àtòkòwò. ṣẹlẹ̀ ìyá wa ń principle. Ọlọ́run ní wà áhálà láhùn lìbẹ́yà wà harama riba. Ọlọ́run ní mo ṣe ìdókòwò lẹ́tọ̀ọ́ fún yín àmọ́ ká máa gbowó èlé mo ṣe léèwọ̀. So àwa náà máa ń ṣe business so business la fi ń ràn nù cooperative owó ọmọ ẹgbẹ́ ta ní pé wọ́n ralẹ̀ wọ́n talẹ̀ nísìn àmọ́ tá a bá ralẹ̀ ní 100,000 àtàtà fún wọn ní 120,000 a máa jèrè ń bẹ̀ ṣètìgẹ́tì nísìn afẹ́ alọ́ra sìmẹ́ǹtì ní company tó ń ta ara ní bíi 1,800 naira per bag àwọn ọmọ ẹgbẹ́ tó fẹ́ rà lórí igbá tó ń pa ara ní bulk wọ́n ta ní 180 fún wọn gẹ́gẹ́ bí àpẹẹrẹ lórí igbá wọ́n ta ní 22 wọ́n ta fún ọmọ ẹgbẹ́ 2,100 ṣe pé a jèrè ọmọ ẹgbẹ́ náà jàǹfààní so a máa ń ṣe business dáadáa àmọ́ tó bá yẹ pé kí o mo wá mo fẹ́ gba loan ò ní san kọ́bọ̀ lórí ẹ̀ àmọ́ kó fẹ́ bá wa dókòwò pọ̀ a ṣe business ta. inú mi ti ẹ̀dùn fún àwọn àlàyé yín torí pé bẹ́ẹ̀ ṣe fi ọgbọ́n ti ìwé ọgbọ́n ti ènìyàn gbé kalẹ̀ ẹ̀tún wọlú Al-Qur'an ẹ̀tún bá fọgbọ́n Ọlọ́run náà gbé kalẹ̀ ẹ fi ju àwọn ànábì kan náà. ẹ kú déédéé wo yẹn tẹ́ ń gbọ́ wa níbi gbogbo tẹ́ ti ń bá wa ká lọ lórí ètò yìí orúkọ tèmi Lincoln Amos. Ìbéèrè tí mo ní fún ọ̀gá wa níbí báyìí ni wípé because nǹkan tẹ́ ẹ sọ nísìn nípa zero interest lórí ọ̀wọ́n owó tẹ̀yìn já àwọn ẹgbẹ́ yín nǹkan kàyéfì ńlá ni ó jẹ́ nǹkan tó yẹ pé èmi gan fúnra mi gan fẹ́ sọ pé èmi gan fẹ́ wọnú ẹ̀. ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé báwo ni àwọn èèyàn gan ṣe lè darapọ̀ mọ́ ẹgbẹ́ yín láti jẹ àwọn àǹfààní yìí. kò le rárá because nísìnyí gan most of our registration process ó ti wà online. tẹ́ bá ní Android phone ní Play Store tẹ́ bá type zero interest without any space
tẹ máa fi space àárín bí zero interest máa ẹ kọ lè gbogbo down ẹ̀ papọ̀. bẹ́ẹ̀ ni zero interest bẹ́ẹ̀ ni ẹ máa download app wa Majatech lórúkọ company tí ṣé orí Android nìkan ló wà. àti lórí iOS àbí ṣe ní website bẹ́ẹ̀ ni mò ń bọ̀ so ó wà lórí Android tẹ́ bá lọ sí website wa náà www.zerointerest.com.ng www.zerointerest. àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ méjì ẹ farabalẹ̀ kọ́lẹ̀ o 081 6